Ọ̀ya, ìyá ọkọ̀ fi wọn ibi tó dé náà lára ẹ̀. Omi yẹn ti pọ̀ gan-an. Ó yà kìí síbi ojú yẹn gangan. Ọ̀ra o, kó má di tàbú o. Yọ padà. Díẹ̀ náà ni ó fi lọ sàlẹ̀ ju. Ẹgbẹ́ ibi tó ti gbé yọ pinafọ́ yẹn. Irọ́, ibi tó gbẹ́ last yìí, àárín. Kò lọ, gbé wá sókè báyìí. Èèyàn ti ń rí náà rí sàlẹ̀ lẹ̀. Ó sì jí náà. Abórì. Èmi àwa la tó gbé ẹgbẹ́ o, èmi àti ìlà. Tìbẹ́mi náà mo tún àárín yìí náà gbẹ. Ibi náà nídi gbígbẹ. Èmi náà mo gbẹ débẹ̀ yẹn tán ni kí n fi sílẹ̀ pé àwọn máa gbẹ lọ́jọ́ yẹn. Kí ni ó dé tí mi lè wọ bẹ̀? Ibẹ̀ yín ò jìnnà. Àpáta méjì wà láàrin yẹn tí wà nọsẹ̀ lé náà lórí. Bá a ṣe kó tààrin lọ́jọ́ yẹn, tá a nọsẹ̀ sórí àpáta méjèèjì, bẹ́ẹ̀ náà ló ṣe máa nọsẹ̀ sí i.